Júpítà ó mọ̀mọ́ kú ọdún. Àdùnní Adé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Òkú ọdún òkú ọdún mo lọ sí kú yẹ dùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn o. Àdùnní o mo lọ ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọ̀kẹ́ mo ló gbọ́ bí olúgbógbó ti ń gbó. Àgàtà wàá gbó bí olúgbógbó ti ń gbó nílé ayé. Ikú òjijì wà nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò, wà á mọ̀ rí ṣe ni. Àìsàn wá ní kán ọ, Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dógbó nílé ayé, wà á bẹ́gbẹ́ pé wà á lálùjọ ni. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ̀ sáré rẹ̀, wà á dàgbà wà dógbó nínú owó, nínú ọ̀la ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́lọ́hùn ọba. Òǹlẹ̀ arẹwà lóbìnrin, èyí mẹ́nu gùn àdúmàdán. Ọmọ tó dúdú bí ìkóró sí, àwòtúnwò obìnrin ni. Àmọ́lẹ́wà arẹwà obìnrin ni, abẹ́yìn funfun ní gbogbo ẹnu. Àwẹ́lẹ́wà àgùntàṣọ́ lóbìnrin ni, ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbin. Àwòtúnwò obìnrin ni, ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ oge. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Olúwa tóbi lọ́ba, ọmọ alálùbáríkà ọmọ ni. Àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Ìwọ ò ní rìnlẹ̀ ọmọ ọ̀gá ni. Ìgbà ọdún kan láyé, ìṣẹ́jú kan ni. Láṣẹ l'Èdùmàrè ọba. Ìwọ ò wá ní bòrìnbòrìn kó bá wọn jíjọ ẹ̀ sí nílé ayé tó wá. Wà á fọwọ́ pawú, wà á fẹ́rìgì jòbí. Wà á gbó bí olúgbógbó ti gbó, wà á gbó bí olúgbógbó ti ń gbó nílé ayé. Ìwọ ò wá ní báwọn fọdún ilé ìṣà ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìlọ́wádélé àwọn bàbá rẹ̀, Júpítà járelé o. Àgàtà dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Júpítà o, Àgàtà ni wọ́n ń pè ọ nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. N ó torí Júpítà ẹ̀dọ́ rẹ̀ ẹ̀dọ́ mẹ̀bí wọ́n lọ́mọ ẹ̀dọ́ bí ni o. Ọmọ arókò tayo ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ọmọ àdó torí ogun rọ̀ wálé ayé, àdó torí ogun sójà ń ti rọ̀rọ̀ ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ ni. Ọmọ àgbè ló ṣe dírúgúdú, àdó ló ṣe dí kínkín. Ìntàdó lè gbé mi, bàbá ńlá Kèrègbè ò lè gbé mi ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ ni. Akèrègbè ló ní ká mẹ́mu, Akèrègbè ló ní ká mọ́mi ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀. Àdó ló ní ká fò gúdúgúdú tó lé tó dídí ìlú ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ̀bí wọn lọ́mọ àdó kan tó sójà ń ti rọ̀rọ̀ lẹ́yìn ìkùlé ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Wọ́n fi fálára, wọ́n fi fá àjèrò, wọ́n fi fún ògún o. Àdùnní o, wọ́n mú funfun etí ọ̀tún, dúdú etí òsì, wọ́n mú tààrin méjèèjì, wọ́n papọ̀, wọ́n fi ṣe ògùn nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ̀bí wọn lọ́mọ eléwé kan ògùn kan, ewé méjì ògùn méjì, ewé mẹ́ta ògùn mẹ́ta, ewé mẹ́rin ẹ̀rìn mẹ́rin, ewé mẹ́ta ni mo pè. Ìgbèwé ní jẹ́ mi lójú ọlọ. Mẹ̀bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.
Júpítà mo ló kú ọdún, Ágàtà mo ló sì kú àṣeyẹni. Olúwa tóbi lọ́ba, ìwọ ò wá ní báwọn fọ́dún eléyìí ṣàṣemọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ǹjẹ́ tán bá ní tani ń kọrin wíkí ọlá tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulai táráyé ń fẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.